Láńbébé ò gbọ́dọ̀ hàn nínú ilé wa, orí burúkú ò gbọ́dọ̀ ṣà sí mi déta, kò ní burú fún mi, mi ò ní ṣe trade by barter láyé tí mo wà. Ọlámídé ló kọrin yẹn ní bí ọdún mélòó kan sẹ́yìn. Ṣùgbọ́n ìbéèrè tí à ń béèrè ni wípé kí ni láńbébé? Kí ni láńbébé? Àti wípé láńbébé yìí kí ló dé tí kò fi gbọ́dọ̀ wọ́n ní ilé aláta? Kí ni ìbáṣepọ̀ tí láńbébé ní pẹ̀lú aláta? Ṣé ata ni láńbébé ni àbí ohun ìpèlò ata àbí ohun tí wọ́n fi máa ń ta ata? Àbí èèyàn ni láńbébé? Àbí ṣé bí ohun ẹ̀ṣọ́ ni láńbébé? Bí ẹ bá mọ ohun tí láńbébé jẹ́, ẹ dákun ẹ bá wa fi sí abala àríwísí kí gbogbo wa ká jọ kọ́ ẹ̀kọ́. Ẹ ṣeun, a dúpẹ́. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.